Awa mi lo bolo de shode o, awa mi lo bolo de shode o de ire muloti ya o de ire aloti ya o de ire. Eba unpe bi ologun eru o, mo ni eba unpe ba mi olatayo amokade, omo won ni le sanre mo na ni mo pe lowo lowo eke ijebu oku odun ni o, mo la se isa modun odun re odun dunu lo mo se lagbara olohun oba o mo ni fodun isa se mo ododun bayi nloro gbogbo ododun le wa wa ni me bododun ni kan so logbon ni le aye ko gbo ko fowo tari o mo ni ko gbo ko ferigi jobi ni ko gbo bi olugbogbo ti gbo mo ni ko gbo bi olugbogbo ti rigbo ni ko tun wa gbo bi awon agba kan agba kan eyi ta won fo mo wu sunday orun jazi mi lo wu ayoyoyo to wa dokini iwo o mo ni ba won na ja were were o mo ni ba won na ja wa ra wa ra a se isa modun odun re odun dunu lo mo se lagbara olohun oba mo ni o ja se were were o ba wa ja se wa ra wa ra ka lo sile awon baba to bi olomo ijebu ni sele o nle omo jebu e fo ke ko ni jebu ibayin ni megun wogbo re mo me beyin lo ma fiju jebu ti foko re ja pina bo ba wa wu jebu awon ni ni win ni win ni bo ba wa wu jebu awon ni ni win ni win ni bo ba wa wu jebu afeni re to ku sodun agemo nle omo adun made nle omo adun mo ko pe di yeje omeledi ya o koko makan eleyi tin be ni ye ni mo ogun iwo lomo mo re yeta won oroko mo roko tan yezi ti lo omo mo ni sutan won lobe obe to wa ni ile oyun ni ile baba to bi olomo nleje ebu omi re ni wa me bi wo lomo ni gbo mo de ijebu lomo ni gbo mo wo mo wo mo wo mo wo ajoji to ba wo gboro yo de ni ebora ni ile baba to bi olomo oku odun ni kekere je bu owo agba je bu owo kukuru je bu owo pupa je bu owo kelebe je bu owo gbogbo jebu ti mo mo ni won lowo lowo o me biran baba yin lo ko na wo dola ko yin wo to de igba to yin bo wa de lowo ohun tun wa po si nle o omo jebu ti sojo bi lo ni a se isa modun odun re odun dunu lo mo se lagbara olohun oba osupa kewi lo nki o po ti wa sodun eyi na o po se temi si ninu owo ninu ola ninu